Ẹ fọ́ gílàsì tàbí ẹ fọ́ gílàsì. Ó yẹ sí bọ́nẹ́ẹ̀tì. Who owns this car? Ẹ kọ́ put out for here, here, here. Ẹ jẹ́ kó wọlé, ẹ jẹ́ kó wọlé báyẹn. Ẹ jẹ́ kó ṣàwọlé báyẹn. Ó ti wọlé. Ó máa gbóná. Ó sì máa kú báyẹn. Tí fire extinguisher yẹn bá wọlé, ó máa kú. Keep it cool, big guy now for me. Fast! Another one. Oh yeah, Ẹ fi ele nila yi si nila yi si to fi ṣọkẹ. No kan fi ele ṣọkẹ ko ma ba close. Ẹ o ya o ya.